àdìrẹ Ọ̀ṣun àgbáyé doṣù ó lé téńté. Gómìnà Adémọ́lá Adélékè ti ṣèlérí pé láìpẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun yóò di ojúkọ̀ ibi tí wọ́n ti ń ṣe aṣọ àdìrẹ fún gbogbo àgbáyé. Ó ní gbogbo ipá ni ìjọba òun yóò sà láti gbárùkù ti títa aṣọ àdìrẹ. Ó sì ké sí gbogbo àwọn lóko-lóko láwùjọ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba lórí èròńgbà rẹ̀ yìí. Níbi ayẹyẹ àdìrẹ Ọ̀ṣun àgbáyé alákọ̀ọ́kọ́ irú rẹ̀ tó wáyé nílùú Òṣogbo ni Adélékè ti sọ pé ara ọ̀nà tí owó tún lè fi máa wọlé lábẹ́nú fúnjọba ní ìgbélárugẹ aṣọ àdìrẹ, bẹ́ẹ̀ ni yóò tún di orísun ìpèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́. Ṣáájú nínú ọ̀rọ̀ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ àṣà, Ayọ̀dèjì Ọlámilékan, ẹni tí gbogbo èèyàn túmọ̀ sí Ṣàngó of Africa, ó ní àgbékalẹ̀ ọlọ́dọọdún náà yóò túbọ̀ gbé àṣà tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun yọ. Bákan náà ni Ọọ̀ni Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì sọ pé àdìrẹ Ọ̀ṣun àgbáyé ti fi òpin sí awuyewuye ibi tí àdìrẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó ní gbogbo ìlú tó wà lọ́ṣun ló ní àdìrẹ. Ọọ̀ni fi kún ọ̀rọ̀ rẹ̀ pé yóò tún fún àwọn ọ̀dọ́ láǹfààní láti lo agbára wọn àti ọgbọ́n àtinúdá wọn lọ́nà tí yóò mú èrè wá fún ara wọn àti àwùjọ.